Ẹ lo bọwọ, ẹ lo bomu, wọn ní kò ra fẹ́ràn sí ń bẹ́ẹ̀. Ẹ wá tún wá gbé búrẹ́dì tí kò ra fẹ́ràn sí tọ́lọ̀. Ó fọ́ gbé, ẹ wá gbé kémi ọwọ́ ara. Ẹ dákun, ṣé ṣe kó ọpọlọ yín ti gbá lẹ́rìí. Ẹ pa búrẹ́dì aláyẹ̀rẹ̀ fún mi àbí nǹkan rí búbu báyìí bí ẹ dúró sí ni. Ẹ pa búrẹ́dì gidi fún mi. Ẹ wo búrẹ́dì tí mò ń wé. Ẹ lọ mú un lẹ́yìn, bẹ́ẹ̀ bá gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá sì ní gẹ́gẹ́ tó ti ní fẹ́